o wa ni lota yi o Yoruba lo kan. Da ba de sa Yoruba na emi lo kan. Mi o be gan pa mi moto. Ibata so labe omi wo ton kora. Ibata so ni bado ton pariwo. Ta n so pe awa loko ni seyin. Yoruba loko ni se e ori. Dayo o ma de bi de so ori. Iwun to lohun ba so emi o. Ira ni to le ti. Tinubu ti mo de yin iyo Tinubu.